Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. The devil is a liar. Yes. We are going to continue from where we stopped before the network problem. So we are going to continue singing that song just to thank God, to praise God. Nígbà tí gbé ayé yìí báyìí lọ́wọ́ tó ṣe dàbí ẹni pé gbogbo rẹ̀ pín kábùkún rẹ̀ sì ṣírò wọn lọ́kọ̀ọ̀kan ẹnu yóò yà ọ́ fóhun t'Olúwa ṣe kábùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan kábùkún rẹ̀ wọṣẹ́ Ọlọ́run kábùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan ẹnu yóò yà ọ́ fóhun t'Olúwa kábùkún rẹ̀ kábùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan kábùkún rẹ̀ wọṣẹ́ Ọlọ́run kábùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan ẹnu yóò yà ọ́ fóhun t'Olúwa ṣe. You need to count your blessing. You need to really count everything that the Lord has done for you. O nílò láti ṣírò ìbùkún rẹ. Lóòótọ́ o lè nílò àwọn nǹkan kan tó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Síbẹ̀síbẹ̀ tó o bá ka ìbùkún rẹ tó o ṣírò rẹ̀, ó mọ̀ yìí pé Ọlọ́run ti ṣohun tó pọ̀ nínú ayé rẹ. Torí náà ló ṣe yẹ kó máa gbé pé Ọlọ́run kó máa dúpẹ́ kó o sọ pé kò sú wa láti máa kọ orin tí ìgbà ògo fọ́lọ́run hallelujah. Ògo fọ́lọ́run hallelujah. A lè fi ìgbà kọrin náà sókè kíkọ ògo fọ́lọ́run hallelujah. Fọ́lọ́run hallelujah. Ọmọ ìmọ́lẹ̀ ni ẹ tọ́lá tí máa kú sáyọ̀ pé ọ̀nà yíyẹ wá ọkàn wá ṣàfẹ́rí rẹ̀ níbo ṣe a ó dé àfihàn bá wá ó yá kí hallelujah. Ògo fọ́lọ́run hallelujah. Father, we thank you this wonderful day. We magnify your name because you are worthy. Because you have given us the opportunity to praise you today. To say glory be to God. We count our blessings and we know that you have done really well for us. Father, receive our thanksgiving in Jesus' name. Amen. As we go into today's word, we pray that you speak to us. Let your word minister to our needs, so Lord, in the name of Jesus. Amen. Father, I immerse myself in your blood. And I pray that as I will open my mouth, fill it up in the name of Jesus. Amen. Let the word of power proceed from this mouth. Amen. And everybody that is watching, that is listening, I pray as they catch the word, let the power of the Lord reside in their life in the name of Jesus. Amen. Father, we thank you. Thank you, Lord. We glorify your name. Hallelujah. In Jesus' mighty name we have prayed. Amen. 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 Jesus. I want you to sing this song with me. You are the pillar that holds my life. You are the pillar. You are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Master Jesus. Master Jesus, you are the pillar that holds my life. He is the pillar, everlasting pillar, that holds everything in place. Without him, there is nothing that can stand. He is the pillar of your life, and you should hold on to him because he is Master Jesus. You are the pillar that holds my life. Master Jesus.
a known fact that every edifice needs a good support. Gbogbo nǹkan nílé ayé ló nílò ohun tó máa gbé wọn ró. Every edifice needs a pillar to hold it up high, to hold it in place so that it will not fall. Any building that does not have a pillar cannot stand. It will surely collapse. So like everyone, gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi náà mo fẹ́ kó mọ̀ nínú ayé tá a wà in this world, gbogbo wa la nílò support. We need a pillar. Ohun tó máa gbé wa ró, òpó tó máa dì wá mú, òpó tó máa gbé wa ró, òpó tí ò ní jẹ́ ká ṣubú. You need a pillar. No one can survive in this world alone. Kò sí ẹnikẹ́ni tó lè dá gòkè. O nílò ẹni tó máa gbé ọ, ẹni tó máa ràn ọ́ lọ́wọ́, ẹni tó máa fà ọ́ gòkè, ẹni tó máa jẹ́ bí alátìlẹ́yìn. You need a support. You need a pillar in this world. And I want you to know that without pillar, without support, it will be very, very difficult for you to make it in life. Orin yẹn sọ wípé alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé o, wá tì mí lẹ́yìn o, má ṣe tì wá lọ́jọ́. O nílò alátìlẹ́yìn nínú ayé tá a wà yìí. The stronger the pillar, the higher or the better the building will be. Bí òpó yẹn bá ṣe bó ṣe dúró sí dáadáa, bó ṣe lágbára sí, bẹ́ẹ̀ náà ni ohun tá a fi gbé dúró ṣe máa lágbára. Ohun tá a fi gbé dúró bó ṣe máa lè dúró dáadáa náà nìyẹn. Nítorí náà, bó ṣe ń gbọ́ mi lónìí, ohun tó lè gbé ọ ró, òun ni Jésù Kristi. God is the only strong pillar that can support you. Ó nìkan ló lè gbé ọ ró. Tí Ọlọ́run bá lè gbé ilé ayé ró, tí ò ṣubú láti àìmọye ọdún ká tó bí àwọn baba ńlá wa, ayé tí ò ní òpó tá ń rí, ṣùgbọ́n Ọlọ́run gbèrò, sọ́mọ̀ ò jábọ́ sílẹ̀, ilẹ̀ náà ò dẹ̀ rí, ẹ ò rí pé iṣẹ́ Ọlọ́run lágbára. Torí náà o nílò ìgbéró Ọlọ́run nínú Psalm 145 verse 14. Psalm 145 verse 14 kí ló sọ? Olúwa mú gbogbo àwọn tí ó ṣubú ró. Òǹgbò ẹnikẹ́ni tó bá ṣubú, Ọlọ́run ló lè gbé wọn ró. The Lord oppose or support those who fall. Ẹnikẹ́ni tó bá ti ń ṣubú ní àkókò yìí, Ọlọ́run yóò gbé ọ ró. Àmín. Ó sì gbé gbogbo àwọn tí ó tẹríba dìde. All those who are bowed, he made them to rise up. Gbogbo ẹni tí ayé ti tẹrí rẹ̀ ba ní àkókò yìí, mo gbàdúrà Ọlọ́run yóò gbé ọ ró. Àmín. Ó ní òpó tó lè gbéni ró, Ọlọ́run lòpó tó lè gbé ayé rẹ ró. Ó ní òpó tó lè mú kó wà tí ẹnikẹ́ni ò ní mì ọ́. Ohun tí Ọlọ́run máa ń ṣe ní eléyìí. Òun ni pillar, òun ni support tá a lè farati. Òun ni ẹni tí gbogbo ayé farati tí ò farati ẹnikẹ́ni. Torí náà òun la lè farati. Mo fẹ́ kó wá gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbàgbọ́ wọn ti ń yẹ̀ ní àkókò yìí nítorí ohun tó ti ń ṣẹlẹ̀. Many people are falling out of faith because of what is happening now. But I want you to lean on God. I want you to lean on the name of Christ, because the name of the Lord is a strong tower. He is a pillar for those who seek upon him for support. Torí náà, don't use man as your support. Má fi ènìyàn ẹlẹ́ran ara, má fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé o. Lóòótọ́ ènìyàn ni Ọlọ́run máa rán sí ọ, ṣùgbọ́n kì í ṣe pé kó gbé gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ lé ènìyàn. Torí o mọ ẹni tí Ọlọ́run fẹ́ rán sí ọ. Ó ṣeé ṣe kó jẹ́ àgbàlagbà lọ́lọ́run fẹ́ rán sí ọ, kó fojú sí ọmọ kékeré. Ó dẹ̀ ṣe kó jẹ́ pé ọmọdé lọ́lọ́run fẹ́ rán sí ọ, kó fojú sí àgbàlagbà. Ìwọ ṣáà máa wo Kristi. Ó nìkan lẹni tí Ọlọ́run lè lò fún ọ. Every earthly pillar shall crumble anytime. Gbogbo àwọn òpó téèyàn gbójú sí nínú ayé, ó máa wó ní ọjọ́ kan. Ó lè jẹ́ ọ̀gá rẹ ló fi ṣe òpó, má fi ṣe òpó mọ́. Àwọn gbogbo ẹni tó ń rò gẹ́gẹ́ bí òpó nínú ayé rẹ, má fi wọ́n ṣe òpó. Ní àkókò kan nínú ayé Dáfídì, ó fi Sọ́ọ̀lù ṣe òpó. Ó máa ń wo ọba Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ẹni tó gbèrò. Ṣùgbọ́n nígbà tó di àkókò kan, Sọ́ọ̀lù ó máa kọjú ìjà sí Dáfídì, òpó yẹn yẹ̀. Nítorí pé Sọ́ọ̀lù ti fi ara rẹ̀ ṣe òpó nínú ayé Dáfídì. Dáfídì náà ti rò pé òun ni pílà.
ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe yọ̀ǹga sí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi sí Dáfídì. Mo gbàdúrà gbogbo ẹnikẹ́ni tó fi ara ẹ̀ ṣe òpó nínú ayé rẹ, tó wá ti torí ẹ̀ tó wá ń ṣe yọ̀ǹga sí ọ tàbí tó ń yọ ọ́ lẹ́nu, lórúkọ Jésù Olúwa yóò pààrọ̀ wọn lónìí. Àmín Jésù. Kò sí òpó tí Ọlọ́run ò lè pààrọ̀. Tí ènìyàn bá fi ara ẹ̀ ṣe òpó nínú ayé ẹlòmíràn, tó bá sọ pé òun nìkan ni, Ọlọ́run á pààrọ̀ ẹ̀ nínú ayé rẹ lákòókò yìí, nítorí wípé Ọlọ́run nìkan ni òpó tó dúró tí ò lè yẹ̀. Ọ̀nà oríṣiríṣi dẹ̀ ni Ọlọ́run lè lò láti mú kí òpó ènìyàn dúró. He has different ways that he can use to build a pillar of support for you. Kò sí ọ̀nà tí Ọlọ́run lè lò láti mú kí òpó ayé rẹ dúró. Kò sí ohun tí ò lè ṣe láti mú kí òpó ayé rẹ dúró. Mo fẹ́ lo Dáfídì dáadáa ní òwúrọ̀ yìí. Nígbà tí Sọ́ọ̀lù tó fi ara ẹ̀ ṣe òpó, tó wá bẹ̀rẹ̀ sí ní lé Dáfídì káàkiri, tó ṣàlóò máa pa dandan ni, Dáfídì sá. Nígbà tó sá, èèyàn á rò pé ó ti tán, torí pé ó ti kúrò níbi tí òpó ẹ̀ wà. Láti ọwọ́ Sọ́ọ̀lù ọba ló ti ń jẹ, ọmọ Sọ́ọ̀lù ló fẹ́, ohun gbogbo àtọ̀dọ̀ Sọ́ọ̀lù ni. So Sọ́ọ̀lù náà ti rẹ̀ gẹ́gẹ́ bí òpó tó gbé ayé Dáfídì ró, ṣùgbọ́n kò mọ̀ wípé Ọlọ́run ti pèsè òpó ńlá fún Dáfídì. Torí náà mo gbàdúrà fún ọ, Ọlọ́run yóò pèsè òpó ńlá fún ọ lónìí. Àmín. Gbogbo òpó tó ti ń yẹ̀, Ọlọ́run yóò gbé dúró lónìí. Àmín. Nígbà tí Dáfídì sá, kò mọ ibi tó máa sá lọ, ó rántí wípé wòlíì kan mà ló ta òróró léun lórí ńgbà kan. Ó sáré lọ sọ́dọ̀ Sámúẹ́lì ní Rámà. Nígbà tó dé Rámà, ní ibi tá à ń pè ní Náíótì, Dáfídì wá jókòó ti Sámúẹ́lì níbẹ̀. Nígbà tí Sọ́ọ̀lù bẹ̀rẹ̀ sí ní béèrè, ìtàn tí mo sọ ẹ̀ ó wà ní Sámúẹ́lì kínní, 1 Samuel chapter 19, if you read from verse 18 to 24. Nígbà tí Sọ́ọ̀lù gbọ́ pé Rámà ni Dáfídì sá lọ, ó wá yan àwọn ológun, ẹ lọ mú wá níbikíbi tó bá wà, just go and bring him. Nígbà táwọn yẹn débẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, níṣe náà bẹ̀rẹ̀ sí ní jó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, tí wọn kàn tiẹ̀ rí ti Dáfídì rò mọ́. Lórúkọ Jésù ọ̀tá tiẹ̀ ò ní rí tiẹ̀ rò mọ́. Àmín Jésù. Sọ́ọ̀lù ń retí, àwọn tí mo rán wọ́n fẹ́ dé, àwọn kan wá lọ mú ròyìn báyìí pé àwọn tó rán o, ijó náà ń jó ń bẹ o, ṣe náà ń jó o, tí wọ́n tó ń sọ àsọtẹ́lẹ̀, àwọn náà ti darapọ̀ mọ́ wọn o. Ó tún rán àwọn míì, ó yẹ tú lọ, ó tún rán wọn pọ̀ lọ bàbí, ẹ lọ mú wá tìpátìkúùkù, torí pé èmi ni òpó ẹ̀ kò lè kúrò. Nígbà táwọn yẹn náà tún débẹ̀, ẹ̀ tún mọ nǹkan tó ń ṣe náà bẹ̀rẹ̀ sí ní jó tó ń yọ o. Táwọn náà tún bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, wọn ò ráyè ti Dáfídì mọ́. Ohun tí ò ní jẹ́ kí ọ̀tá rẹ ráyè tiẹ̀ mọ́, Ọlọ́run á gbélé wọn lọ́wọ́. Àmín Jésù. Sọ́ọ̀lù tún wò pé kí ló ṣubú tẹ̀mí, ó tún rán àwọn míì, ẹ lọ mú wá, ẹ gbọ́dọ̀ mú débí lénìí. Nígbà táwọn yẹn náà tún débẹ̀, ijó àtayọ̀ mà ní. Ṣe náà bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn pàdé Dáfídì o, tó bẹ̀rẹ̀ sí ní jó tó ń yọ̀, táwọn náà tó bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ lóríṣiríṣi. Lórúkọ Jésù Kristi, gbogbo èrò burúkú tó wà nínú àwọn ọ̀tá yín lónìí, Ọlọ́run yóò parẹ́ mọ́ wọn ní. Àmín Jésù. Wọ́n jó ẹ̀mí wọn fẹ́ bọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Dáfídì wá wò pé òpó yìí má dẹ̀ lágbára, òpó tí ò jẹ́ kọ́wọ́ ayé tẹ̀ mí, lórúkọ Jésù ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́. Àmín Jésù. Òpó Kristi ò ní jẹ́ kọ́wọ́ ayé tẹ̀ ọ́. Àmín Jésù. Nígbà tó wá tó àkókò kan tí Sọ́ọ̀lù wò pé kí ló ń ṣẹlẹ̀, mo ti rán oríṣi àwọn batch, about 3 batches, they are gone and they are not back yet. Ó wá wò pé èmi gan màá wá lọ, ó wá kó àwọn ọmọ ogun lẹ́yìn, wọ́n wá lọ sí Rámà ní Náótì. Nígbà tó náà débẹ̀ tó wò pé Dáfídì dà, tí ẹ wá burú jà àwọn tó wà ń bẹ̀ lọ, ó bọ́ gbogbo aṣọ ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní jó níwájú Olúwa. Tó náà bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, Bíbélì sọ pé ó sọ tẹ́lẹ̀ títí ó jójójó títí tó rẹ̀ tó ṣubú sílẹ̀ tí ò lè dìde mọ́. Lórúkọ Jésù ọ̀tá rẹ yóò ṣubú níwájú rẹ. Àmín Jésù. Ọ̀tá rẹ ò ní lè dìde níwájú rẹ. Àmín. Òpó Ọlọ́run òun ló yọ Dáfídì ní ọjọ́ yẹn, torí pé tí ìbá kí ṣe òpó Ọlọ́run, wọn ò bá ti mú, wọn ò bá dẹ̀ ti pa. Ṣùgbọ́n òpó tó gbé ilé ayé Dáfídì ró kò jẹ́ kí àwọn ọ̀tá súnmọ́. Kàkà bẹ́ẹ̀ ṣe ni wọ́n ń jó, tí wọ́n sọ tẹ́lẹ̀. Gbọ́ mi lónìí, Ọlọ́run ni òpó rẹ, yé bẹ̀rù mọ́. Ọ̀tá lè máa gbógun. Nígbà tí àwọn ọmọ ogun dé, ó yẹ kí ẹ̀rù bà Dáfídì kóun náà tún méré kó sá, ṣùgbọ́n ó dúró, ó wò pé ṣe bí ọ̀dọ̀ òpó Ọlọ́run ni mo wà yìí.
Sámúẹ́lì wà ń bẹ̀, wòlíì Sámúẹ́lì wà ń bí, ibo ni mo tún sá lọ? Ó wá dúró lójú ẹ̀ ní gbogbo ìyanu yẹn ti ń ṣẹlẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn lójú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ dẹ̀ ń wò mí, lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ ìyanu yóò máa ṣẹlẹ̀ lójú yín. Àmín Jésù. Sámúẹ́lì sọ fún Dáfídì pé ó máa nílò láti kúrò níbí, ṣùgbọ́n Ọlọ́run yóò máa tẹ̀lé ọ lọ. Nígbà tí Dáfídì tó kúrò ńbẹ̀, Ọlọ́run tún wá bẹ̀rẹ̀ sí ní yan àwọn olùrànlọ́wọ́, àwọn òpó, oríṣiríṣi òpó ló wá bẹ̀rẹ̀ sí ní dìde tó ń tọ oníkálùkù kúrò nínú ilé wọn, wọ́n kúrò níyẹ̀wù wọn. Bíbélì sọ pé àwọn èèyàn bíi 400 tí jagunjagun tó wà láàrin wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Dáfídì wá pé a gbọ́ pé ẹ ti kúrò, àwa náà fẹ́ wá bá yín. Wọ́n di òpó fún Dáfídì débi wípé wọ́n sìn débi tí Ọlọ́run fẹ́ kó dé. Ẹnìkan wò mí tó dẹ̀ ń gbọ́ mi lónìí, àwọn tó máa mú ọ débi tí Ọlọ́run fẹ́ kó dé láti àkókò ìlọ́wọ́ ó dìde láti ràn ọ́ lọ́wọ́. Àmín Jésù. Mo fẹ́ ká wo Chronicle kìíní, First Chronicle. I want to read from chapter 11 verse 10. First Chronicles chapter 11 verse 10. Wọ̀nyí sì ni olórí àwọn ọkùnrin akọni tí Dáfídì ní. Àwọn akọni, Ọlọ́run yan àwọn òpó, àwọn akọni. Mo sọ fún ọ wípé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run, àwọn èèyàn náà ni. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run yàn fún ọ. Lónìí Ọlọ́run yóò yan àwọn èèyàn pàtàkì sí ọ. Àmín Jésù. Mo ní Ọlọ́run yóò yan àwọn èèyàn pàtàkì sí ọ. Àmín. Bíbélì sọ pé now these were the heads of the mighty men. Àwọn èèyàn pàtàkì, àwọn akọni. Àwọn tí ó fi ara mọ́ gírígírí ní ìjọba Wọ́n rẹ̀. fara mọ́ Dáfídì gírígírí, kí náà ṣe fún? Pẹ̀lú gbogbo Ísírẹ́lì láti fi jọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ṣẹ́rí, ohun tí ó ṣẹlẹ̀ ní pé àwọn akọni yẹn wọn ò fi sílẹ̀. The moment they got to him, they stick with him, they followed him, they were doing everything for him. Wọn ò padà torí pé Ọlọ́run ti fi wọ́n ṣe òpó fún Dáfídì. Wọ́n rí mọ̀ pé èèrà ò rìn Dáfídì, ohunkóhun ò ṣe Dáfídì, gbogbo nǹkan tí Dáfídì fẹ́ ni wọ́n ń ṣe fún, títí tí wọ́n fi rí mọ̀ wípé Dáfídì di ọba ní Ísírẹ́lì. Títí Dáfídì, àwọn ni òpó tó wà lẹ́yìn Dáfídì tó fi di ọba. Èèyàn ò lè dá gòkè o, mo ti sọ fún ọ. Ọlọ́run nìkan ni òpó tó lè gbé ọ gòkè. Bí àwọn akọni ṣe dìde sí Dáfídì tí wọ́n gbé gòkè, lórúkọ Jésù Olúwa yóò yan àwọn akọni tiẹ̀. Àmín Jésù. God will choose mighty men, mighty women that will support you in the name of Jesus. Amen. Òpó tí Ọlọ́run bá ti yàn tí ènìyàn kì í fìyàn sílẹ̀ o. Wọ́n máa wà ń bẹ̀ ni. The pillar that God created for him did not bend. Kò yẹ̀. Òpó yẹn, it did not crumble. Kò ń wómúwómú, kò fọ́ká. It did not collapse. Kò kàn tiẹ̀ kò wó. Òpó tí Ọlọ́run bá ti gbé dúró kì í wó. Òpó tí Ọlọ́run bá ti gbé dúró kì í yẹ̀. Òpó tí Ọlọ́run bá ti gbé dúró kì í fọ́ká. Ọ̀pọ̀ iṣẹ́ àwọn kan ló ti ń mì ní òpó yẹn ti ń mì. Gbogbo ẹnikẹ́ni tí òpó iṣẹ́ wọn mì, lórúkọ Jésù Ọlọ́run kó gbé dúró lónìí. Àmín Jésù. Gbogbo àwọn tí òpó ìgbéyàwó wọn mì, lórúkọ Jésù Ọlọ́run kó gbé dúró lónìí. Àmín Jésù. Gbogbo àwọn tí òpó àlàáfíà wọn mì, agbára Ọlọ́run ìmọ́lẹ̀ ó yá kó gbé dúró lónìí. Àmín Jésù. Gbogbo àwọn tí òpó ẹ̀mí wọn tó mì, agbára Ọlọ́run ó yá kó gbé dúró lónìí. Àmín Jésù Kristi. Òpó Ọlọ́run ló lè gbé ọró. You need to stand by that pillar. It is the pillar that can support to the end of your life. Tó o bá ti fi sílẹ̀, òun ló máa gbé ọró títí òpin ayé rẹ̀. Torí pé òpó tá à ń sọ yìí, ó gbé Dáfídì ró títí ẹ̀mí ayé rẹ̀. Kò fi sílẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní yan àwọn èèyàn tí nígbà tó ní wàhálà gan, àwọn èèyàn dìde, wọ́n ràn lọ́wọ́. Ní àkókò kan, nígbà tó ti dàgbà, tí ò lè jagun mọ́, Bíbélì sọ nínú 2 Samuel kejì orí 21. Ẹ má wulẹ̀ ká tẹ́ bá ti, after you can open your Bible and check it while I'm speaking, but it's in 2 Samuel chapter 21 verse 15 to 17. Nígbà tó tó àkókò kan tí Dáfídì ti ń dàgbà, àwọn Filistini wọ́n tún gbógun dìde. Àwọn òmíràn wà pẹ̀lú wọn tó ń bá àwọn Filistini jà, tí wọ́n wá dojú ìjà kọ àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tó tó àkókò kan, wọ́n pe ọkùnrin kan ní Iṣbi-Benob. Ìkan lára àwọn òmíràn ni ó bá dojú ìjà kọ Dáfídì pé dandan ṣé wọn Dáfídì á máa pa ẹ́ lónìí. Ó dẹ̀ ti múra tán. Bíbélì gan sọ pé kínkínní báyìí ló kù kó pa Dáfídì. Ṣùgbọ́n Bíbélì sọ pé Abishai
ìkan lára àwọn akọni tí Ọlọ́run yàn ti Dáfídì, ó ràn án lọ́wọ́. Kàkà kí òmíràn yẹn pa Dáfídì, akọni yẹn ó pa òmíràn yẹn. Mo wá gbàdúrà fún ọ, bóyá o lè ṣàmì dáadáa o. Níbikíbi tó bá ti rẹ̀ ọ́, Ọlọ́run yóò yan akọni láti gbé ọ sókè. Àmín Jésù. Irú àmì wo ló ṣe yìí? Mo ní níbi tó bá ti rẹ̀ ọ́, tó ti rẹ̀ bóyá àpò rẹ ló rẹ̀ o, your finances, bóyá àgọ́ ara rẹ ló rẹ̀ o, your health or your business, ohunkóhun tó bá ti jẹ́ ó ti rẹ̀ nínú ayé rẹ, àwọn akọni tí yóò gbé sókè, Ọlọ́run yóò yàn wọ́n tì ọ́ lónìí. Àmín Jésù Kristi. Nígbà tó rẹ̀ Dáfídì, àwọn akọni tún dìde, torí pé èèyàn ò lè dá gòkè, èèyàn ò lè dá dúró, èèyàn ò lè dá ṣohunkóhun, èèyàn nílò òpó yẹn náà ni Jésù Kristi. Òun ló lè gbé ọ ró, òun ló lè gbé ayé rẹ ró, òun ló lè gbé iṣẹ́ rẹ ró, òun ló lè gbé ìyàwó rẹ ró. He is the one that can uphold your everything, your business, your life, your marriage, your health, everything about you. He is the one that can uphold you. Dìrọ̀mọ́ dáadáa, òpó yìí ló lè gbé ọ ró. Ọmọdé kékeré kan wà tó ń pè ní Josiah. Láti ìgbà tó ti wà ní ọmọ ọwọ́ ni ogun ti dìde sí. Ogun tó dẹ̀ dìde sí náà ni pé màmá bàbá ẹ̀ nígbà tó rí pé ọba Atalaya ni mò ń sọ̀rọ̀ nípa o. In 2 Kings chapter 11, when the king died, there was something that happened. Atalaya killed all the children of the king. Ó pa ogbó wọn kó bá lè jọba. Ṣùgbọ́n ọmọ yìí wà ń bẹ̀ tó ń pè ní Josiah. Ọlọ́run gbé òpó kan dìde fún. Òpó yẹn náà ni àǹtí ẹ̀ Jehosheba. Ó rọra sneak out. Ó jẹ́ bí òpó fún, ó mú jáde kúrò nínú ewu. Ọlọ́run yóò yọ ọ́ nínú ewu. Àmín Jésù. Gbogbo ewu tí ọ̀tá ti pèsè sílẹ̀ fún ọ, mo ní Ọlọ́run yóò yọ ọ́ nínú ẹ̀. Àmín Jésù. Òpó Josiah tí í ṣe Jehosheba, ó rọra gbé kúrò láàrin àwọn tán fẹ́ pa. Wọn ò rí pa ní ọjọ́ yẹn. Ó wá gbé lọ sílé torí pé àlùfáà ló náà fẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Wọ́n jẹ́ bí òpó fún. Atalaya ò mọ̀ pé ẹnikẹ́ni wà tó sì jẹ́ ọmọ ọba títí pé ọmọ yẹn fi pé ọdún 7. Lẹ́yìn ọdún 7, àwọn òpó yìí tún dìde, wọ́n gba ìjọba yẹn padà fún. Ohun gbogbo tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ̀, òpó Ọlọ́run yóò dá padà fún ọ lónìí. Àmín Jésù Kristi. I know many of you must have missed something. The devil must have taken some things away from you. But I pray and I decree that as from now, God will return it back to you in the name of Jesus. Ọlọ́run dá padà fún ipò tí wọ́n sọ pé kò ní dé yẹn, ó débẹ̀. Ṣóun ló dá ṣe ni? Òpó yẹn ni. Òpó yẹn, ẹrù yẹn wúwo fún ọmọ kékeré ni, ṣùgbọ́n ráwọn tó bá gbé. Ó rẹni tó ràn lọ́wọ́. Mo wá gbàdúrà. Gbogbo ẹrù tó wúwo fún ọ, tó ò lè gbé tán, tó ṣòro gbé, òpó Ọlọ́run yóò bá ọ gbé lónìí. Àmín Jésù Kristi. Ipò tó wà yìí ó lè wúwo fún ọ lóòótọ́. O lè máa wò pé báwo mo ṣe fẹ́ ṣe, ọ̀nà wo mo fẹ́ gbé gbà, ohun tí mo fẹ́ báwo ló ṣe máa tẹ̀ mí lọ́wọ́, ibi tí mo fẹ́ lọ báwo mo ṣe máa débẹ̀, ibi tí mo ń wò lọ́ọ̀kan ìta ló máa mú mi débẹ̀. Mo gbàdúrà fún ọ lónìí, òpó Ọlọ́run yóò mú ọ débẹ̀. Àmín Jésù. Òpó Ọlọ́run yóò gbà fún ọ. Àmín Jésù. Òpó Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Àmín Jésù. Praise the Lord. Hallelujah. Fún gbogbo ẹni tó nílò ìrànlọ́wọ́, for all those who need help, there is help. Ìrànlọ́wọ́ wà kì í ṣe lọ́dọ̀ ènìyàn bí kò ṣe lọ́dọ̀ Ọlọ́run. Gbé ojú rẹ sókè sí Ọlọ́run. Ó ní èmi yóò gbé ojú mi sókè sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Òpó yẹn òkè ló ti wá. Kì í ṣe òpó tí ènìyàn ṣe. It is not a pillar built by man, but pillar built by God. Though he's going to use man or woman for you, yet it is going to be an appointed person, a divinely appointed person. Ẹni tí Ọlọ́run bá yàn. Àwọn Yorùbá wọ́n gbọ́n, wọ́n sọ pé àjùmọ̀bí kò kan tàánú. Ẹni tí Ọlọ́run bá ti yàn sí ni. So nǹkan tó ń sọ nìyẹn, ẹni tí òpó tí Ọlọ́run bá ti yàn tí ọ, òun ló máa gbé ọ débi gíga. Torí náà mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí, òpó Ọlọ́run yóò gbé ọ débi gíga. Àmín Jésù. Ẹ gbọ́ nǹkan tí Samuel sọ ni. Tí Dáfídì sọ nínú Samuel kejì chapter 22 verse 19. 2 Samuel, ẹ jẹ́ ká kà láti 17.
17. ó ránṣẹ́ láti òkè wá Dáfídì sọ pé Ọlọ́run ránṣẹ́ láti òkè wá. ó sì mú mi Ó ló mú òun. ó fà mí jáde láti inú omi ńlá Ó wá inú omi ayé tí àwọn ènìyàn tì ọ́ sí, tí ọ̀tá rẹ̀ tì ọ́ sí, agbára Ọlọ́run yóò fà ọ́ jáde lónìí. Dáfídì náà mọ̀ pé ayé ti sọ̀ ọ́ sínú omi agbami ńlá. Ó wá wò pé báwo ló ṣe fẹ́ ṣe, ikú yíká, wàhálà yíká, ìdààmú yíká, ṣùgbọ́n ó ní Ọlọ́run nawọ́ láti ọ̀run fà ọ́ jáde. Mo wá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ sì ń gbọ́ mi lórúkọ Jésù nínú omi agbami ayé tí ọ̀tá sọ yín sí, agbára Ọlọ́run ó yá kó fà yín jáde lónìí. àmín Jésù Kí ni verse 18 sọ? ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára Yes. lọ́wọ́ àwọn tí ó kórìíra mi nítorí pé wọ́n lé agbára jù mí Torí lọ. pé wọ́n ní agbára jù lọ, ṣùgbọ́n Ọlọ́run ló gbà á. Mo gbàdúrà fún ọ gbogbo ọ̀tá tó lágbára jù ọ lọ, Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ wọn. Àmín. Every situation that is above your knowledge, that is above your power, the Lord will send help to you in the name of Jesus. Amen. O ò lè dá ṣe sẹ́ẹ̀, Ọlọ́run ló lè bá ọ ṣe. Pariwo Olúwa bá mi ṣe. Olúwa bá mi ṣe. Sọ sókè Ọlọ́run bá mi ṣe. Olúwa bá mi Ó ṣe. yá gbé ìrànlọ́wọ́ dìde fún Gbé mi. ìrànlọ́wọ́ dìde Pariwo fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún Ó yá mi. ṣàmì ńlá mẹ́ta. àmín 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 lórúkọ Jésù Ẹ kàkà verse 19. wọ́n ṣáájú mi ní ọjọ́ ìpọ́njú mi ṣùgbọ́n Olúwa lé aláfẹ̀yìntì mi. Eke hallelujah. Hallelujah. They confronted me in the day of my calamity, but the Lord was my support. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, the Lord will support you. Amen. In all your endeavor, the Lord will support you. Amen. In everything that you lay your hands on, the Lord will support you. Amen. Every hand that is against you shall be destroyed in the name of Jesus. Amen. You shall be supported in Jesus' name. Amen. You shall receive divine support in the name of Jesus. Amen. Ohun tó o nílò láti ṣe ní àkókò yìí kì í ṣe láti bẹ̀rù o, kì í ṣe láti kọ́kàn sókè. Ohun tó o nílò láti ṣe, o nílò láti kọ́kàn sókè o, fọkàn ara ẹ balẹ̀. Nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 19, Hebrews 4:16. Nítorí náà ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́ Good. pẹ̀lú ìgboyà. Ẹ ní sùúrù. Àkókò yìí o gbọ́dọ̀ wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Orí ọ̀fẹ́ wà. The grace is there to build you a pillar, an everlasting pillar. You need grace of God. So you need to come to that throne of grace. Kí a lè rí àánú gbà. A nílò àánú, ká lè rí àánú gbà. Kí a sì rí orí ọ̀fẹ́. Ká rí orí ọ̀fẹ́. Láti máa ranni lọ́wọ́ ní àkókò tí ó Yes, wọ̀. láti ràn ọ́ lọ́wọ́. O nílò ìrànlọ́wọ́. Ṣùgbọ́n báwo ló ṣe lè rí ìrànlọ́wọ́? O gbọ́dọ̀ wá sí ìtẹ́ orí ọ̀fẹ́, the throne of grace. It is not by power, not by might, but by the grace of God. It is not by your knowledge, by your education, by your status, by your beauty, no. Kì í ṣe bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ ni ló lè fi rí ohun gbogbo gbà lọ́wọ́ Ọlọ́run. Ó kó wá síbi ìtẹ́ orí àkókò ìjọ̀wọ́ ara rẹ sí ọwọ́ Ọlọ́run. Má rò pé èèyàn ló lè ṣe. Come to the Lord for help. At this time, He is ready. He is ready to help you. He is a present help in trouble. Òun ló lè ràn ọ́ lọ́wọ́. Òun ló lè ṣe ohun gbogbo fún ọ. Torí náà, ní àkókò yìí, mo fẹ́ kẹ́ ẹ gbà pẹ̀lú mi pé Ọlọ́run yóò ràn mí lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ gbà pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, yóò ràn ọ́ lọ́wọ́ ni. Orin yìí sọ wípé ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ni mo ní. Láyé àti lọ́run. Láyé àti lọ́run. Ẹni bá ní ọ. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o, bàbá. Ẹ jẹ́ akọ́lẹ̀ kan sí ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo ní. Láyé àti lọ́run. Ẹni bá ti ní ọ. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o, bàbá. Amen. Mo Amen. fẹ́ gbàdúrà fún ọ. Ṣùgbọ́n mo fẹ́ lo ọ̀rọ̀ kan tí Dáfídì tó lò nípa Sólómọ́nì ọmọ rẹ̀.
mo fẹ́ lò ó láti fi gbàdúrà fún ọ torí pé nígbà tó tó àkókò kan Dáfídì mọ̀ ẹ́ pé òun ò lè ran ọmọ òun lọ́wọ́ mọ́ torí náà ó wá sọ nǹkan kan òun ni mo fẹ́ lò nínú ìwé Kíróníkà kínní chapter 22 verse 17 First Chronicles 22:17. Dáfídì pàṣẹ pẹ̀lú fún gbogbo kò àwọn kàn sọ ó pàṣẹ níṣe ló pàṣẹ fún àwọn ìjòyè Ísírẹ́lì wípé láti ran ẹ Sólómọ́nì ọmọ gbọ́dọ̀ rẹ̀ ran lọ́wọ́ Sólómọ́nì ọmọ mi lọ́wọ́ pé gbọ́dọ̀ ran Sólómọ́nì mo wá fẹ́ gbàdúrà fún ọ mo pa láṣẹ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn mi ò sọ gẹ́gẹ́ bí àbá ṣùgbọ́n mo sọ gẹ́gẹ́ bí àṣẹ láti àkókò yìí lọ gbogbo àwọn ènìyàn yóò máa ràn ọ́ lọ́wọ́. àmín Jésù Kristi. mo ní gbogbo ẹnikẹ́ni tí o nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn mo ní kó dìde ìrànlọ́wọ́. àmín Jésù Kristi. gbogbo àwọn tó yẹ kó jẹ́ òpó fún ọ ṣùgbọ́n tí ọ̀tá kó wọn lọ́wọ́ bí tí ò jẹ́ kó ráyè tiẹ̀ láti àkókò yìí lọ kọ́bẹ̀rẹ̀ ní dìde ìrànlọ́wọ́ fún ọ. àmín Jésù Kristi. òpó ayé rẹ ò ní yẹ̀. àmín. òpó ayé rẹ ò ní wó. àmín. gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé àwọn fẹ́ wó òpó náà Jésù ni òpó rẹ. Yes. láti àkókò ìlọ ojú kó bẹ̀rẹ̀ sí ní tì wọ́n. àmín Jésù. Bíbélì sọ pé ojú yóò tì wọ́n ara yóò kan wọ́n gógó wọn ò padà ojú yóò tì wọ́n lójijì lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò sì rí fáwọn ọ̀tá rẹ̀. àmín Jésù Kristi. gbogbo agbára tó fẹ́ láti di òpó tó fẹ́ bi òpó rẹ wó gbogbo agbára ọ̀tá gbogbo agbára èṣù gbogbo agbára àwọn ẹni bí tán láwọn máa bi òpó rẹ wó tán láwọn máa bì ọwọ́ lórúkọ Jésù kan ṣubú níwájú rẹ. àmín Jésù Kristi. bí ọba Sọ́ọ̀lù bó ṣe ṣubú níwájú Dáfídì gbogbo ẹnikẹ́ni tó ń wá ìṣubú rẹ̀ wọ́n ò ṣubú níwájú rẹ̀. àmín Jésù. The Lord will uphold you. Amen. He will continue to support you. Amen. You will never fall. Amen. I say you will never fall. Amen. You will never falter. Amen. In the name of Jesus. Amen. As from today, the Lord will build pillars around you. Amen. In the name of Jesus. Amen. Àwọn olùrànlọ́wọ́ Ọlọ́run yóò yàn wọ́n sí àárín. àmín Jésù. Olúwa yóò yàn wọ́n sí ọ. Àmín. Olúwa yóò fún wọn yí ọ ká. Àmín. Lórúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ yóò dìde fún ọ. Àmín At Jésù every Kristi. stage of your life, at every instances, help shall arise for you. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Amen. Jesus. Praise the Lord. Hallelujah. The Lord is your pillar Yes. and you will never fall. Amen. So, my name is Pastor Sam Oyekanmi from the Light of Christ Church, Lagos branch at number 4, Alaba Close, Guduba, Ijuishaga in Lagos. I believe we shall see very soon. And those who are watching me from abroad or from other places, I know we still have opportunity to meet online. But for those who will be worshiping with us, very soon, in the next 2 weeks, we shall meet. Amen. By God's grace. Amen. I will not miss any one of you. Amen. Even those who are not around, I will be hearing good news about you. Amen. In the name of Jesus. Amen. As we close for today, let us sing this wonderful song. Ore ọ̀fẹ́ ohun adùn ní létí mi. Adùn ní létí mi. Gbòǹgbò rẹ̀ yóò gba ayé kan. Gbòǹgbò rẹ̀ yóò gba ayé kan. Ayé yóò gbọ́ pẹ̀lú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ṣá. Ìgbẹ́kẹ̀lé mi. Ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé. Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Before we go, I want to sing this song one more time. This another song, but I want to sing. Mo tẹ̀síwájú lọ́nà gbogbo. Ọlọ́run
ẹsẹ̀ rẹ múlẹ̀. Àmín. Ọlọ́run yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Àmín. Ọlọ́run yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Àmín. O sì ní yẹ̀ láéláé. Àmín. It is well with you in Jesus' name. Amen.